Hello? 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 Agbomabiwon. Salam aleikum. Hello? Agbomabiwon. Ogunle Kezi Alaji. Eh? Ogunle Kezi Alaji. Salam aleikum. Agbomabiwon. Ogunle Alaji ese mi fa. Wallahi. Ese ni ke ba lode. Ese mi fa. Mo pe sori program yin lori radio. Ezi mo pe mi egbe kekeke wa ni mo kazura to Imran. Ki bi mo ti ba ri spray to Imran. Bawo lo se se Agbomabiwon to tun wole lodun yi. Olorun ni mo ti wole nu latana. Ani mo pe sori radio program yin ite ezi mo si le Agbomabiwon ni o. E wa ni mo kazura to Imran ki mo ka ya la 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 ede mu di room speakers. Abo to keke kile mi mo nka. Ezi mo sanu mi. Alaji ati ri nkan ta fi gba we o eda kun o. Ko ti ti nkan we lera o si cash. O si cash lera. Da kun tori Olorun Agbomabiwon mi ti e mo ti mo fe so. A ko do alaji o ya ebun ta fi sodun. E mo pe mi o ba yi se emi o ke o pupo. Oda, ibere mi re yo Agbomabiwon. Aji Fatia weda. Ta ni eni akoko to koko fun wa ni oruko Muslimi. Ah. Ti wa do bi korin. Abi Ibrahim. Baba gbagbo lu fun wa lu ko ta nje. Abi Ibrahim ni Alaji. Abi Ibrahim ni. Alaji. Da ko mo be toro nkan kan. Naam. Kini be te bi bo lati won mo le kan lati yo se po mo lu mi ni won. Te bo ni kini kusi Bilal kusi. E je vite bonus e po mo lu mi ni won. E da ki mo pe mo ti kese jari loni. E jo to yo Olorun e da. Mo ti gugu e Damascus ni. Wallahi Damascus ni mo ti gugu e. Emi o bere yan lowo re. Mo mo lu mi lowo ni. E mo pe se Imakinde n wo wa. O ma di pe won ni date to mo edakun. Edakun o si da Imakinde n wo wa e ma jalule o. Edakun. Agbomabiwon mo ti down meji side edakun. Na lo so pe ko down meji. E yo kan lo mi bere lowo re won lo. Mo mo lu mi lowo ni. E na le da mara wa lowo nte ji bi se lecture lojo o. Mo mo lu mi lowo ni edakun. Se Imakinde n wo wa e ma dojuto yo o. Ah, do ju ta meji ti pe. Meji o pe, eyo kan le mebe ro ore meji o pe. Ajeja sanu Ramadan odun, eja sanu anilule. Egbe kini wa la jeda kun. Kina n gbe wa? Ebu yi ni emi lo kan eda kun, mo ti ri nkan awe. Ah. Egbe mu iwe ta pa la. Mo ti ri nkan awe, se o wa ran esi mi ni. Ebe ngba ti mo pe lori radio ni ngba radio program yo na te ni mo ka sura ti mra. Se mo mo sura tu mra ni. Lai that is kini. Esanu mi ni e da kun mo pe mi sa gidi ebe ni ebe. E ka kun tori Olorun. Kale ni akoko to ko fun wa loruko Muslimi. Mo mo ti so fun yin we to fi korin. Mo tun fi korin Anabi Ibrahim ni. Bọlọ to bi fun ra re. Allahu Akbar. Lebo ni Bilal kusi. Ah. Ti mo ti so Damascus ni ti abi mo ti gugu e ngba ta ni yin o ti mo mi mo ti se lori Damascus ni. Damascus ni Alaji. Damascus. Inshallah. Abi ti gugu ba be te aro yi. O ya gbọlọ to bi fun ra re. Allahu Akbar. Allahu Akbar. Allah. Last question. Alaji ewu. Alaji mo fe sun kankan. E da kun. Mi o sa gidi mo bebe. E ma je ki last question. Am
ma boss has go MTN isi o. 5G. Ama boss has go 5G MTN isi o. Live tori Olorun sari ti to da. Da omo jo ndinle tori Olorun sari to. Sebi se Olorun me didin le o. Tori Olorun sari ti to da. Amo jo ran mi lowo mu pe won da run mo jo ndinle tori Olorun sari. Ola se wa ba ne didin le o. Tori Olorun sari ti to da. Agbomabiwon Maka Alhamdulillah rabbil alamin kini tumo e won lo ba to laye arrahman arrahim aba jo kaya sakirun malik yawmiddin lanje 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 be ke mo se jana sin ile ni ni alaji alaji malik yawmiddin oba jo gbende aliki amo oba wo ni jago aliki amo oba won o lanje da ku eri pe won mi e sagidi mo mo bebe ni e da pe Agbomabiwon yi LP ni. Ta mu tuma. Ni kini? Alaji mo ti two over one ni mo baba yi. O ni LP, o ni 72. O ni LP, o ni 71. Ko ti won two over one be da kun. Alaji e wo, ko tin ta bi gba we wallahi wallahi. Last question. Ko ba gba ibere yi ma fun elebun. Ibere mi ni pe sura kan wa nu Al-Qur'an. Olorun so oruko sura yen ni oruko fruit la fi si ogbon oro sura yen e bire nla se mo se ran ti amo temi le pe tin ba ti pe ba ko kini ba oruko fruit oruko fruit oruko fruit suratul suratul atin suratul atin suratul kini suratul atin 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 zaitun Zaiton. Kilo pe? Atin Zaiton. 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 Ko se Zaiton o. Zaiton. Zaiton. Ati atin. Pronunciation awon mi lo la re ke ba kan. Suratu Zaitun. Ke se Zaitun. Suratu Zaitun. Suratu Zaitun. Oh ya. Ya, oda. Lati odo Meranti, fun birthday awon omo mi, Dr. Taiwo and Kenny Musari, a ma fun eni 20,000. Allahu Akbar. Lati odo ha, Aliowe, Olasukun mi ni ranti mama won. Ma ko le banko banko banko. 10,000 naira. Allahu Akbar. Lati odo ti mo gba lori radio mo pada gba ijo lo e ma me se pe ni olaje e se pe ni e dakun ni ran ti baba wa runa sola 5000 Allahu Akbar ni ran ti baba wa di sodun ade 5000 Allahu Akbar olaje lo ti bi awon eto wuwo ah awon eleyo wuwo pelu ti o si cash Allahu Akbar Muzaina oil and gas 5000 Allahu Akbar alhamdulillah mako Ridwan Kula, olori odo 20,000 Allahu Akbar e ba fun ni rice pelu e ko so ororun le o wallahi ko si ororun le pelu o ba je ka bi se of kini so ororun le e ba fun loro latodo bawo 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 ni awon ma dupe wa si feran sweet abayori o pop to tezi fun mi alhamdulillah o ba pelu e suju kokoro e ba fun ni eleyi lati odo tunan poruko e Allahu Akbar. That's all the royal food and drinks. Allahu Akbar. I phone Meji. Allah Akbar. Kola Salumi. Eba phone Rio Pop. Ike kon. Alhamdulillah. Ah, Agbomabiwon. Alaji me lo. Ah, Alaji. Ah, Alaji. Alaji. Salam. Alaji wo ese ogo mo dupe. Gbogbo awon ti mo fun wa nkan lododun Olorun a je ko won le se be lododun. Ami. E ti e pe won. Mi pe nkankan. Ka fi wa lafia won ni. Mi o pe nikankan ani ka ya lafi awon pe dakun ani mi o pe nikankan ko won mo papa na ni fe awon ni ah gugu na la ni fe won na e ba mi lo si Agbomabiwon na olohun so pade wa mo be be lebe kan jo dakun ara ma gbo mo be lori olohun
ta fi pa Ramadan ma pe wole mo ah ah olori o se jodun olori o se so teyin ni o bu mi o ah nkan ko bodo se e gbodo ni ba ah nkan ko bodo se yin o emi ni o bu e olorun ba ngbo atmc atabana ati wasti e mo ba pe won era kun o o da ma wo ri a pe won to ba dijo mi ke se laaro yi don da assalamu alaikum alaikum salam ba lo sile se mti e dedakun sori olorun olorun oja sagba ko mo lo kunrin yi ti wa e ba lo le se mti e tori olorun ah ati bo si 5g mtn bayi o eh